Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ káalẹ́ káàkiri gbogbo àgbáyé níbi tẹ́ tún ti ní àǹfààní láti máa wò mí. Èmi ọmọ yín náà ni àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Yorùbá Space. Ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ yìí. Tẹ́ ẹ bá ti ń wọlé, ẹ bá mi máa pín ètò yìí torí ó ní nǹkan kan tí mo rí tó dẹ̀ múnú mi dùn. Ó ní nǹkan kan tí mo rí tó mú inú mi dùn tó mú ara mi yá gágá lénìí. Ṣé mọ̀ pé Yorùbá sọ wípé ọmọdé ò jìyà ó lóun gbọ́n. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní ta ni tíṣà tó kọ́ ṣé mọ̀ pé tọ́mọdé ò bá tí ì jìyà ó ṣeé ṣe kó má gbọ́n. Ẹ̀yin náà ẹ máa wòye àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn Nàìjíríà ni wọ́n ń discover ara wọn látara bí nǹkan ṣe rí, látara pé ìlú le. Ọ̀pọ̀lọpọ̀ ń discover ara wọn, wọ́n discover talent wọn torí pé kí ni ìyà ti ń jẹ lómìn. Tí ìyà bá wá jẹyàn débì kan gbà míì, èèyàn á lajú ẹ̀ pé kí ni mo lè ṣe kí n lè gbára mi lẹ̀ lọ́wọ́ ìyà. Òun ló dífá fún fídíò tí mo fẹ́ fi hàn yín lálẹ́ yìí tó múnú mi dùn wípé ó kàn dùn mí wípé àwa Yorùbá pàápàá àwa Nàìjíríà ló dàbí pé torí pé ìyà náà fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ wa láti ilẹ̀. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wọlé, mo rí yín bẹ́ẹ̀. Ẹ káalẹ́, ẹ bá mi máa pín ètò ìbẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi máa tẹ ìka, ẹ bá mi máa tẹ láìkì yẹn. Ẹ ṣé David Ọláwọlé, mo kí yín bẹ́ẹ̀. Sulaiman Túnráyọ̀, mo kí ẹ̀yin náà bẹ́ẹ̀. Comfort Délé, mo kí yín lórí YouTube. Ẹ ṣé àwọn olúwa lórí Facebook, tí n bá ti rí kọ́mẹ̀ntì yín màá kí yín. Tó téèyàn bá tí ì rí ìyà nígbà míì, ó dàbẹ̀ pé èèyàn kì í gbọ́n, kò mọ nǹkan tó yẹ kó ṣe nígbà míì. Ẹ wòye pé tẹ bá wo òye, ẹ wo Nàìjíríà as a place, as a country. Ẹ wo àwọn tó jẹ́ politicians Nàìjíríà. Ẹ wá wo àwọn ọmọ wọn, àwọn ọmọ tó jẹ́ politicians Nàìjíríà. Ẹ wo àwọn ọmọ tó jẹ́ ọmọ politician Nàìjíríà. Ẹ ṣàkíyèsí pé ó lójú ọmọ tó jẹ́ politician Nàìjíríà tẹ́ ẹ máa rí tí wọ́n sọ pé wọ́n wá ṣe exam kan, òun ló wá gbogbo orókè ńbẹ̀ láṣẹ pé wọ́n ṣe ọwọ́ màdàrú síbẹ̀. Àbí kẹ́ wọ́n gbọ́ pé ẹnìkan wá fẹ́ invent nǹkan kan, ẹnìkan wá fẹ́ ó wá invent nǹkan tuntun kan ní Nàìjíríà wípé ọmọ politician kan ló wá ṣe. Kí ló fà á? Because wọn kì í ronú pé wọn kì í aspire láti ṣe anything for their self. Wọ́n believe pé àwọn ti bọ́lá ńlé, àwọn ti bówó ńlé. Ẹ káalẹ́ my brother Lawal Abiodun, wọ́n ní longest time. Mo ṣètò lánàá, ẹ̀yin lẹ̀ wá sórí ètò lánàá. Bámidélé Moses, mo kí yín náà. Ẹ káalẹ́. Smart Fọlárìn, mo kí yín. Ẹ káalẹ́ lórí YouTube. So ṣé bá ṣàkíyèsí pé àwọn ọmọ politicians Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ní ìdánú pé kí la fẹ́ ṣe, kí làwọn fẹ́ ṣe, because they don't think they are supposed to do anything they don't think they have to do anything to add anything to the society, because wọ́n believe pé bàbá wọn ti ní gbogbo ẹ̀. Kí ni bàbá wọn, kò sí nǹkan tí bàbá wọn fẹ́, àbí nǹkan táwọn ìyá wọn fẹ́ àbí nǹkan táwọn fẹ́ táwọn ò tí ì ní, táwọn ò lè get látọ̀dọ̀ wọn parents wọn. Bàbá mi Sunday Adébánjọ, mo kí yín. Ẹ káalẹ́. Ṣọ́rọ̀ mi yé wa. Wọ́n máa ń wò níwò pé kò sí nǹkan tí àwọn fẹ́ láyé wọn táwọn ò ní, àbí táwọn ò tí ì bá ń lé. So they are not ready to act, they are not ready to go think outside the box to bring something new into the society. But ọmọ tí ìyà bá ń jẹ, tó jẹ́ pé ó bá yà ń lé, irú wọn lè máa ní pé àwọn náà máa ń padà ń tayọ jù láàrin àwùjọ. Ibi tí mo ń bọ̀rọ̀ lálẹ́ yóò jìnnà, mo kàn ń sọ ọ̀rọ̀ ìṣáájú ni torí ẹ̀ bá mi pín ètò yìí. Mo rí pé látara gbogbo ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà ń sìn, àwọn èèyàn kan sìn ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣí. Kódà ọ̀rọ̀ Yoruba Nation tá à ń sọ tẹ́lẹ̀ tí yóò yí ọ̀pọ̀lọpọ̀, ó ti ń yé wọn báyìí. Ó ti ń yé. Ẹ jẹ́ kí n sáré fún yín díẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ kí n sáré fún yín ní kékeré ń bẹ̀ kẹ́ ọkọ̀ gbọ́ná. Kí n kọ́ fún yín díẹ̀ ń bẹ̀. Eléyìí ń ṣe old video, eléyìí ń ṣe old video, eléyìí ń ṣe old video. New video ni. Kẹ́ lè mọ̀ pé àwọn èèyàn ti ń ready. Wọ́n ní tí ẹ̀gún tó bá ti ń débi, ó ń dùn mí, ẹ̀gún yẹn ti ṣetán láti yọ ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ fún mi ìṣẹ́jú kan.
tẹ́gùn bá ti ń débi pé ẹ bá mi ṣe díẹ̀díẹ̀ ó ń dùn mí àwọn tí ń dùn mí ẹ̀gún yẹn ṣe tán láti yọ ni. Nurat títí lọ pẹ́ mo kí yín bẹ̀ ẹ ṣe bẹ́ẹ̀ ni Yorùbá Nation ní gbogbo wa fẹ́ o Yorùbá ni and that is the only solution. Tá a bá kàn ń gẹ̀gọ́ tá à ń gègé a kàn ń gègé a kàn ń tanra wa ni. Tá a bá kàn ń gègé tá à ń gègé tá à ń gègé lọ síwájú lọ sẹ́yìn a kàn ń tanra wa ni. Solution yẹn ẹ má bínú èké yìí báyìí ló wà. Solution sí problem ta ní lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà òun ni kí Nàìjíríà pín bí bẹ́ẹ̀ kọ́ a kàn máa pariwo a kàn máa tanra wa dọ̀la ní. ẹ jẹ́ kí n play video fún yín. Ok ẹ̀yin tí Facebook náà ẹ jẹ́ kí n fún yín hàn. You're doing very well, don't worry. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ wo fídíò yìí. Well, what can we say? I don't know. He's emulating. Is it Dr. Bati or the children? Those two girls. No, the halogenics. Yes, the children. You're doing well, Rufai. How are you, Ayo? That was a brilliant interview earlier this morning. Thank you. Well done. Kudos. Thank you. Need to do more. Thank you. Well, all right. Well, let's begin what's trending. On Tuesday, a group of Yoruba Nation activists seeking self-determination for the Yoruba-speaking state in Nigeria took to the streets in Ondo State, re-echoing calls for secession from Nigeria. Ṣé gbọ́rọ̀ yẹn on Tuesday, which is ọjọ́ tèmi, lánàá, àná, wọ́n ní re-echoing, that's fẹ́ ká underline statement yẹn re-echoing, ó mì pé ohun tá a ti ń sọ tẹ́lẹ̀ tí wọ́n listen sí ohun tá a ti ń sọ tẹ́lẹ̀ tó dàbẹ̀ ni pé àwọn kan ò kọbi ara sí wọ́n ti fẹ́ máa kọbi ara sí báyìí ọ̀pọ̀lọpọ̀ náà ti padà ń rí wípé solution sí problem ta ní òní kí Nàìjíríà pín ẹ máa bá mi ká lọ. Bearing varying inscriptions, the protesters called for the emancipation of the Yoruba Nation in the wake of the ongoing economic hardship and rising cost of living. Okay. Ẹ má bínú mo rí comment ẹnìkan sí ló jẹ́ kí n sáré pause kí n má bàa gbàgbé láti address comment yẹn. Bàbá mi ọmọsẹ́yìn Jacob ẹ má bínú sí ìgbà porúkọ yẹn dáadáa wọ́n ní hope dollar rate will not affect us in Yoruba Nation. Lákọ̀ọ́kọ́ náà dollar because dollar control the whole world ó ṣe kí dollar affect wa ṣùgbọ́n ó ṣe pé kí owó wa kó máa lose value against the dollar. Dollar controls the world market ṣọ́rọ̀ mi yé wa but then dollar owó ọ̀ ní máa depreciate sí dollar kí ló máa ń fà tí owó fi máa ń depreciate economy yín. Tó bá ti jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe nù lú yín kò ju pé kẹ́ máa import tẹ́yìn ò máa export ẹ kàn ń rà ni kò sígbà tí ọrọ̀ ajé yín máa lọ sókè tó bá ti sí báwọn country kan náà wà tó yẹ pé ó ń dìbàn látọ̀dọ̀ ti yín so ìyẹn báyẹn so owó náírà owó Yorùbá Nation tábà rí Yorùbá Nation tán economic situation wa ló máa determine bí ìlú ṣe máa rí ibi tá a ṣe ń lọ lálẹ́ ẹ̀kọ́ nìyẹn mo kàn ní kí àdírẹ́sì kọ́mẹ̀ntì yẹn ni. àná lélẹ́yìí o ní Ondo State. Rising cost of living. I mean, this is what we're seeing now. I was just asking you if Sunday Igboho is back and he's still in Germany. Wọ́n náà wọ́n rò pé. But this sounds like. Wọ́n náà rò pé olóyè Sunday Igboho ti padà dé Nàìjíríà ni. Ńgbà tán rán àwọn èèyàn. Àní tó bá tásìkò. Àwọn ọmọ Nàìjíríà àní need anybody láti jà fún wa. Tó bá tó àsìkò tí ọ̀rọ̀ yẹn bá dojú ẹ̀. Anybody will need to anybody. Everybody will be on the street to fight for themselves because it will be a battle of survival. Because I don't understand. Bá a ṣe máa lajú kalẹ̀ tí gbogbo aburú á máa ṣẹlẹ̀ lóríṣiríṣi iná ò ní sí ìlú àwọn èèyàn ní sọ̀rọ̀ ẹ fowó kún owó epo àwọn èèyàn ní sọ̀rọ̀ wọ́n ní building companies ìlú àwọn èèyàn ní sọ̀rọ̀
Many things are going wrong. To top it all, to crown it all, insecurity wakunulu. People cannot walk from 5 kilometers without fear of being kidnapped. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ torí pé àpẹ̀ka ìrókò láti kékeré ló jẹ́ kó débi tó dé lónìí. One more question. Are we going to have? Of course, definitely, my brother. Almost saying Jacob. A máa ní currency wa, of course. Kò sí ìlú tó wà láyé. Gbogbo àwọn Biafra yẹn, wọ́n ti ní currency wọn. Àwa náà, a ní currency ta ti create already. It's just a matter of pé can register, can legalize it, and people will start spending it. Sure, mi yẹn, so we have our own currency. So ayé máa padà wá ṣe program lórí àǹfààní tó wà nù pé ká ní Yorùbá Nation. Torí wẹ́dà pé ẹlòmíì ò mọ reason tó fi yẹ ká ní Yorùbá Nation ẹlòmíì fi wà against ẹ̀. But ní báyìí àsìkò ti wá padà tó báyìí pé because mo sọ fáwọn èèyàn tẹ́lẹ̀ mo ní àsìkò tí Tinubu di president gangan ló yẹ kó ń wá láòdì ju ti tẹ́lẹ̀ lọ. Bí bẹ́ẹ̀ kọ́ tó ń wà bá láàdì ju ìgbà tí Buhari wà ń bẹ̀ ní ọ̀rọ̀ Yorùbá Nation iṣẹ́ yọ. Nígbà tó wá dásìkò election ohun ọmọ Yorùbá rẹ̀ sí ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Tá a bá fẹ́ jẹ́ alábòsí tẹ́ ẹ fẹ́ kọ́ ọ̀rẹ́ máa sọ kọ́ máa fojú alábòsí wo Yorùbá àsìkò tí Tinubu wà ń bẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá yìí ló yẹ kó hùn wá láwùjọ ju tẹ́lẹ̀ lọ. Bí bẹ́ẹ̀ kọ́ àwọn èèyàn máa pè yín ní hypocrite ni. Wọ́n á ní hypocrite ní yín pé torí pé ọmọ Yorùbá ti débẹ̀ sí lóhun lẹ ṣe dákẹ́. Now ṣé problem tó wà nígbà tí Buhari wà níbẹ̀ ṣé problem yẹn ti stop àbí kò ti stop? Tí ò bá ti stop kí ló dé tá a wá dẹ́kẹ́ tá a sá sọ̀rọ̀ mọ́ lọ́rọ̀ Yorùbá Nation mọ́? Kí ló dé tá a dákẹ́ tá a sọ̀rọ̀ lọ́rọ̀ Yorùbá Nation mọ́? Meanwhile, that will be our biggest success, and that will be the best thing for us, because bẹ́ẹ̀lẹ̀ practice regional government orúkọ Nàìjíríà yẹn ó ti wà dent already. We have many people representing Nigeria on a world map tó jẹ́ pé Yorùbá land ló yẹ kó máa represent. Ẹ wo ògo àìmọye ògo tó wà nílẹ̀ Yorùbá káàkiri àgbáyé tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ló yẹ kó máa represent. Tabaníkà lọ wo entertainment industry wa àwọn ọmọ Yorùbá ló top bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ wo sport àwọn ọmọ Yorùbá wọ́n wà ń bẹ̀. Israel Adesanya, Anthony Joshua, kí ló ti ń porúkọ ọmọ yìí náà, lady yìí tó ń play football yìí tó ṣe gba award tán láìpẹ́ yìí, Osuala, assistant Osuala. Ẹ wá wo music àwọn Davido, àwọn Àṣàkẹ́, àwọn Ọlámídé Bàdó, àwọn Wizkid, àwọn Erastar, all of them ọmọ Yorùbá ni wọ́n. Those people are supposed to be promoting the name of Yoruba Nation. Tó bá jẹ́ pé àwa as a country ni those people anywhere tó bá ti ń dé passport ilẹ̀ Yorùbá ló máa lọ́wọ́ gbogbo wọn. A dẹ̀ máa fún Yorùbá ní ọ̀sìnmẹ̀yẹ àbí a máa fún Yorùbá ní value all over the world gbogbo wọn yẹn. Wọ́n máa wò pé ìlú wo ló ń produce àwọn giant àwọn star yìí. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. At this point, but this sounds like but it's what's happening right now. Ẹ jẹ́ ǹdá padà sẹ́yìn díẹ̀. Rising cost of living. I mean, this is what we're saying. Ẹ bá máa share, ẹ bá mi máa like ẹ bẹ ṣe ń wọlé ẹ káàbọ̀. It's still in Germany at this point. But this sounds like but it's what's happening right now. Well, hold on one second. In the meantime, an old video has surfaced showing Vice President Kashim Shettima bemoaning the level of poverty back in 2012 when he was governor of Borno State. Shettima in the video narrated how a group of young boys broke the windshield of his friend's car, yelling expletives because they appeared affluent, while the masses suffered. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Mo fẹ́ kẹ́ yìí náà rí. We're driving through Kano City. Shettima lélẹ̀ ní bí ọdún méjìlá sẹ́yìn o. Ìyẹn gbákejì president ń sìn. I told them in Hausa that Shogukuna did that in Muna Wahala. Masters, you are enjoying, we are suffering.
And those young men did not run away. It was my friend's wife and driver that scampered away. And very soon, we'll reach that boiling point unless we wear our thinking caps and work for the people. And the most important aspect has to do with the quality of governance. There's more to leadership than primitive capital accumulation. No matter how much you skill, beyond a certain point. Now, gbogbo àwọn olóṣèlú wa, gbogbo wọn náà retí ìjọ kan táwọn ọmọ Nàìjíríà fúnra wọn àbáwọn táwọn èèyàn tó máa dìde against àwọn. But we have always been cowards. Ojo ó pọ̀ lára ọmọ Nàìjíríà. Torí pé kí ni láti ọjọ́ tó ti pẹ́ náà àwọn people yìí mọ̀ pé wọ́n ti ń yàn yín jẹ. Wọ́n dẹ̀ mọ̀ pé kò sí bọ́n ṣe máa ṣe nǹkan táwọn ṣe yẹn títí tó ó máa dijọ́ kan tẹ́ ẹ̀ ní yíjú padà. But they are waiting for that day. But that day is ìjọ tá a mọ̀. Ìjọ tó máa ṣẹlẹ̀ yẹn gangan láti mọ̀. So if we are not ready to stand up now, mo rí comment kan ló jẹ́ kí n máa pause yìí o. Tá a bá dìde ń sìn, this problem will continue forever. But the question is this: ṣé ẹ rò pé Nàìjíríà ṣé Nàìjíríà ṣì lè make headway with pẹ̀lú bí nǹkan ti ṣe rí ń sìn? Nigeria has been very, very infiltrated. Tá a bá pín Nàìjíríà, ẹ jẹ́ kí n sọ fún yín ìdí ara ọ̀nà tí pípín Nàìjíríà fi máa help insecurity problem. Ẹ mọ̀, ara ọ̀nà tí a bá pín Nàìjíríà tí Yorùbá Nation bá dá wà, ara ọ̀nà tó máa gbà help insecurity tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn tó jẹ́ pé àwọn àtọ̀húnrìnwá or anybody tó wà ní ìlú tí ò ní identity, anybody tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tó wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá lọ́wọ́ tí ò ní identity, definitely it's going to be easy to flush them out. Ìwọ tó bá wà ní ìlú, every country láyé tẹ́ bá lọ, ẹ máa rí pé everybody máa ní identity card. Ṣọ́rọ̀ mi yé wa. Now, identity card tán ní, okay, tá bá ní Yoruba Nation sìn, everybody will have his own identity card. One, a passport. So if we have to, and before we can do that, they have to count even how many people we have in the country, in Yoruba Nation. Maybe it's 40 million, 50 million, or 60 million. Now, ọlọ́pàá máa check, ọlọ́pàá máa rí káàkiri inú ìlú 247, security máa tight at least. During the time táwọn ọlọ́pàá fi ń rìn káàkiri inú ìlú, anybody tó bá ti rí, wọ́n máa check ẹ, just present your identity card. Tó bá ti ní identification method lọ́wọ́ tó yẹ pé ìjọba ló fún ẹ, then you are free to live in the country. But tó bá ti ní, they want to know where you are from. So it's either they detain you or they send you back to wherever you say you are from. Nobody is saying that can you come out agbenu ilẹ̀ Yorùbá, but you must be there legally or invited. So tabati ní means of identification láti fi dára wa mọ̀. Then it will be ọ̀rọ̀ insecurity wo díẹ̀ ló máa die down, because àwọn tó ń wà ibi jù ńlù ń sìn, àwọn tí a lè sọ pé ibi bára iná ń gbé àdírẹ́sì wọn lélẹ̀, àwọn ló ń ṣe. Ẹ jẹ́ ká máa gbọ́ fídíò yẹn síwájú, ó níbi tí mò ń lọ nu fídíò yẹn o. How much you skill beyond a certain point is just a number. The lifestyle of somebody with 20 million naira is virtually the same with the lifestyle of somebody with 100 million naira. Ohun tó máa ń dùn wá ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olóṣèlú yìí, nígbà tágbára ọ̀bá tì sí lọ́wọ́ wọn, àwọn náà máa sọ̀rọ̀ bẹ́ni tó ní làákàyè, wọ́n máa sọ̀rọ̀ bẹ́ni tó nífẹ̀ẹ́ aráàlú ńgbà yẹn. Ṣebí Shettima ló jẹ́ igbákejì president báyìí sìn. Nígbà tí ò ti sí mbẹ̀, òun náà sọ̀rọ̀ bẹ́ni wípé olóhùn àtọ̀rẹ́ òun kan, òun àtìyàwó òun jọ ń lọ ní mọ́tò òun kan, ní àwọn ọmọ Haúsá kan dá wọn dúró, náà sọ fún wọn pé àwa ń jìyà báyìí, ẹ̀yin ń gbádùn àbí? Ó ń sọ bẹ́ẹ̀ fún wọn lójú wọn náà, ọmọ ẹrú òde bà wọ́n gbà tó ń sọ bẹ́ẹ̀ fún wọn pé ńjọ́ kan ń bọ̀ táwọn máa yíjú padà sí wọn. Now, àwọn people yìí gan, all the politicians, wọ́n wá retí ìjọ́ tí ọmọ Nàìjíríà máa yíjú padà sáwọn, but we are delaying it. So it's another opportunity for us as Yoruba
láti gbé òun wá sókè ju tẹ́lẹ̀ lọ wípé àsìkò tó ta fẹ́ kúrò Nàìjíríà bí bẹ́ẹ̀ kọ́ àwọn tó ń bọ̀ lọ́ọ̀kan àwọn ìran tó ń bọ̀ lọ́ọ̀kan lànà wọn ṣe mí jù. ẹ má bínú. Well, this was Kashim Shettima back in 2012, warning that very soon we'll reach that boiling point. Have we reached that boiling point? I'll ask you. Because a report by Global Rights, an international civil society organization, revealed that since President Tinubu became president in June 2023, at least 2,423 Nigerians have been killed and no less than 1,872 people abducted in various attacks across the country. Well, Akin Rotimi, the spokesperson of the House of Representatives on Tuesday, burst into tears while... àwọn ìlú míì tógun ti ń jà tó jẹ́ pé wọ́n dídì mọ̀ pé wọ́n ń ja ogun wọn ò ní death record tá a ní Nàìjíríà yìí tá a dẹ̀rù pa sínú ogun already. àwa rò pé ogun ò jà wá náà kò sí external war tó ń jà wá but ogun tó wà ní ìlú gan already tó ń pa àwọn èèyàn lójoojúmọ́ àwọn governor they are incapacitated wọn rí kankan ṣe sí because state policing community policing wọn ní ká ti sọ pé state policing wà wọn ní agbára lórí state police yẹn community police yẹn kọ́ ń jẹ́ kọ́ dálẹ̀ wọn fún alágbára láti dá kalẹ̀ ara problem ta ní nìyẹn tí security fi ń pọ̀ ń lù ú àwọn tó tún gbìyànjú pé káàtẹ̀ tún ṣe báyìí pé káàtẹ̀ tún secure àwọn èèyàn wa ní kò sáwọn tó máa empower wọn because they are not even giving the license to do it. They are leaving everybody to defend themselves without any support. Debating the nation's insecurity on the floor of the Green Chamber. The lawmaker who represents Ikole Oye, federal constituency of Ekiti, was moving a motion concerning the killing of 2 monarchs in the state. January 29, 2024, these criminals carried out a dastardly attack in the Okeako area. In the Ikole government area, resulting in the death of 2 traditional rulers and leaving a host of others with life-threatening injuries. The House also urges the security agencies to put all measures in place to rescue the school children and teachers who were abducted in Emure Ekiti. The House also mandates the House Committee on Legislative Compliance to ensure compliance and report back to the House. I say move this. My heart goes out to those family members and the monarchs that died in Ekiti State. This is horrific. I mean, you. ẹni tó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn tó ń sunkún yẹn ìkan lára àwọn aṣojú tàbí sọ pé bí local government àwọn representative ló ń sọ̀rọ̀ yẹn tọ́kùn gbọ́n bóyá ẹkún yẹn jẹ́ new bóyá kò jẹ́ new I don't know but the problem is we are always a máa ń dúró kí wàhálà ṣẹlẹ̀ ká tó sọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ báyìí sìn lẹ́yìn àná táwọn èèyàn ń sunkún níbẹ̀ lẹ́yìn èní táwọn èèyàn máa padà máa dárò ń bẹ̀ tẹ́ bá fi máa dọ̀lá sìn everything tuntun lọ normally nílẹ̀ Yorùbá until another one happens again ibi tó sún adébi tá a wà lẹ́nu nìyẹn a kì í wò pé báwo la ṣe fẹ́ stop another occurrence nínú kan tó ṣẹlẹ̀ yẹn náà mo sọ lánàá nínú program tí mo ṣe mo ní solution sí problem tá a ní yìí kò ṣe pé àwọn àgbààgbà àbáwọn leaders nílẹ̀ Yorùbá wọn ò mọ̀ kò ṣe pé wọn ò mọ̀ ṣùgbọ́n kí ló ṣe wọ́n tọrọ kọ́bọ̀ tó fẹ́ gbà lọ́wọ́ àwọn kí máa pè àwọn ọlọ́run wọn because wọ́n ti sọ Fúlàní di ọlọ́run wọn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti sọ Fúlàní di ọlọ́run wọn látara pé wọ́n fẹ́ gba tọrọ àti kọ́bọ̀ lọ́wọ́ wọn owó tó jẹ́ pé ilé tó pọ̀ jù bẹ̀ gangan tó ń fún yín ọ̀dọ̀ tí yín gan-an ti ń kó. I don't know how our leaders are not thinking right. Bẹ́ẹ̀ ni wọ́n ní fake crying. So mi ò mọ báwọn èèyàn ṣe máa wà. Gbogbo wa la mọ̀ pé ọrọ̀ ajé tó pọ̀ jù ní Nàìjíríà, owó tó fi ń gbé Nàìjíríà, eléyìí tó pọ̀ jù ń bẹ̀, ilẹ̀ Yorùbá náà ti ń gbé, náà ti ń rí.
owó tó pọ̀ jù tó fi ń take care Nàìjíríà ilẹ̀ Yorùbá ló pọ̀ jù ló ti ń jáde wá. Now lára owó yìí náà àwọn Fúlàní máa wá promise yín pé ẹ̀yin ìwọ ṣáà gba 50 million ìwọ gba 20 million láti silence yín. Meanwhile tẹ́ ẹ bá ṣe ọlọ́kanjúwà tẹ́ ẹ bá jẹ́ aládàáni kan jẹ́ because ara kan tó ń sọ pé selfishness ìmọ̀tara ẹni nìkan òun ló pa yín kú nìyẹn. Tẹ́ ẹ bá jẹ́ aládàáni kan jẹ́ tó yẹ pé ẹ̀kan kí ẹ pé kẹ́yìn ṣàtiwà òkè ọmọ Àmọ̀rí ìbá kú ẹ̀ kí ń kí ẹ̀ nípa ẹ̀ tí ó bá ṣe pé irú ìwà báyẹn ló wà lọ́kàn yín ni tó bá mú ọ́fà báyẹn wá tẹ̀lé mọ̀ kó máa nípa lára fáwọn ìran yín ẹ̀ nígbà ọ́fà yẹn owó tẹ́ máa tó gbẹ̀dọ̀ Fúlàní tó yẹ pé Fúlàní máa fún yín tán ẹ̀ nílò wá kàn jẹ́ kẹ́ gbádùn ẹ̀ díẹ̀ tó bá possible ẹ̀ gbádùn owó yẹn díẹ̀ lẹ́yìn ìgbà díẹ̀ nǹkan wọ́n wá solution sọ̀rọ̀ yín wọ́n mú yín kúrò ń bẹ̀ because wọ́n ti rí yín gẹ́gẹ́ bí betrayer anybody wọ́n lè jẹ́ betrayer kẹ̀rẹ́ àwọn ogun nílé trust ẹ̀ àwọn ogun nílé trust ẹ̀ nítorí bá dẹ̀ lè trust kẹ̀rẹ́ wọn ò ní fẹ́ bá ṣe wọ́n á mú kúrò lọ́nà ni. Kí ni bàbá yìí kọ our leaders and elders are behaving as if they have sold us to ẹni wọ́n behave ẹ̀gbọ́n ti tà wá àbọ̀ ti gbó wọ́n ti fún wọn change wọ́n ti gbó wọ́n ti fún wọn change. I think the monarch in Nigeria are not also pushing for the poor masses. Problem tí mo sọ nìyẹn that is the selfish character tó wà nínú wọn selfishness tó ń bá wọn jà nìyẹn òun ló sún yẹ ilẹ̀ Yorùbá tó bàjẹ́ délé ni torí tó báyìí pé wọn wà selfish ni nígbà tí olóyè Sunday Igboho dìde ńgbà yẹn pé kó jẹ́ ká pín Nàìjíríà in fact it should have been of more benefit to them. Àwọn náà ló máa tún padà tó jàǹfààní tó pọ̀ jù ilé ìta àwọn báńsì tán lágbára tán láṣẹ yìí àṣẹ tó wà lọ́wọ́ president díẹ̀ ló máa fi dínkù lọ́wọ́ èlé tó wà lọ́wọ́ balẹ̀ Yorùbá ń sìn tó bá yẹ pé adání Yorùbá nation ni. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gọ́vnà bá fẹ́ jẹ wọ́n máa ń pe ọba síbẹ̀ kọ́ba wá súre fún just like the way they do in UK. Abẹ́ gbọ́ pé president kan jẹ́ ńsìn kí King Charles àbígbà tí Queen wà ń bẹ̀ kó má ṣe ìwúre fún nígbà yẹn á ṣe ìwúre fún náà. Àwọn ọba wọ́n regard ọba ní àwọn ìlú yẹn ju bá a ṣe regard ọba lọ Nàìjíríà nsìn and wọ́n mọ̀ intentionally pa value táwọn ọba ní gbàgbára lọ́wọ́ wọn. We will get our land lágbára Elédùmarè bẹ́ẹ̀ ni ṣùgbọ́n iṣẹ́ la máa ṣe o iṣẹ́ lóòótọ́ a ti ṣiṣẹ́ sẹ́yìn iṣẹ́ tàdé ṣiṣẹ́ sẹ́yìn kò tí kúrò nílẹ̀ ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe àṣekún iṣẹ́ kí gbogbo iṣẹ́ tá a ti ṣe sẹ́yìn kó má bàa bàjẹ́ kó má bàa lọ because nígbà mi ti bá rántí tí bá ń wo àwọn fídíò tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nílẹ̀ Yorùbá nípa ọ̀rọ̀ Yorùbá nation yìí màá dẹ̀ bá wọ pé màá ní àwọn ọmọ Yorùbá a ti gbìyànjú o a ti try ṣé rally la fẹ́ sọ tá a ti ṣe ni àbí protest la fẹ́ sọ tá a ti ṣe ni ṣé owó táwọn ti ń ná la fẹ́ sọ ni àbí ìrìn táwọn èèyàn rìn àbí travelling táwọn èèyàn travel lórí ọ̀rọ̀ pé kí Yorùbá nation lè pín ṣe mọ̀ pé ńgbà kan wà tẹ́ pé all over the world láti ṣe rally lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí àwọn tá a wà ní Germany àṣì ní Germany àwọn tó wà ní Canada wọ́n ṣe ní Canada àwọn tó wà ní China wọ́n ṣe ní China everywhere all over the world lórí Yorùbá nation yìí so ẹ wá wo gbogbo effort yẹn ṣó wáyé kí effort yẹn kó lọ sásán ká tó wá mú yẹn kúrò ẹ gbogbo àwọn ẹ̀mí tó ti lọ sí ẹ gbogbo ẹ̀mí tó ti lọ sí pé a fẹ́ gba Yorùbá nation yìí ẹ wo dúkìá táwọn kan ti pàdánù lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí ẹlòmíì lórí ọ̀rọ̀ Yorùbá nation ó ti lose a lot of customers torí àwọn tó ń gbéṣẹ́ fẹ́ lòmíì APC supporter ni wọ́n gbàtọ́dẹ̀ ti mọ̀ gẹ́gẹ́ bíi pé Yorùbá nation ara wọn tó fẹ́ kí Nàìjíríà dúró ni wọ́n ò gbéṣẹ́ fún wọn mọ́. Ẹlòmíì nígbà kan ẹnìkan tíṣà ni ìjọba dá dúró lórí pé ó ṣe Yorùbá nation yìí torí òṣìṣẹ́ ìjọba ni wọ́n sàkẹ́ láì nídìí o lórí pé ó ṣe Yorùbá nation lásán wọ́n sàkẹ́ ẹwù kan táwọn yẹn ti pàdánù. So I am going to mo fẹ́ bẹ̀ gbogbo ẹjọ́ ẹ má jẹ́ kí if there is other things tá a bá lè ṣe láti make sure pé a gba Yorùbá nation yìí ẹ jẹ́ ká dìde sí padà o. Tá a bá ń bá Nàìjíríà lọ báyìí bó ṣe ń lọ yìí
bóyá a lè survive the next 20 years. Mo bù síwájú ni o torí ọ̀nà oríṣiríṣi ni Nàìjíríà ló gbà ń pa Yorùbá lọ́wọ́lọ́wọ́. Nàìjíríà gẹ́gẹ́ bí ìlú kan ọ̀nà oríṣiríṣi ló gbà ń pa Yorùbá lára. Gbogbo àwọn ọmọ tó jẹ́ ọmọ ológo nílẹ̀ Yorùbá, àwọn ọmọ tó jẹ́ ẹwẹ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ń pa yẹn, àwọn ọmọ tó ń kú lójoojúmọ́, ọmọ ẹlòmíì látara cultism tó gbilẹ̀ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà, ọwọ́ olóṣèlú ló wà ń bẹ̀ o. Wọ́n dẹ̀ fẹ́ ọmọ fàyè gbá ni for their own benefit. Now ẹwọ ọmọ tó ń pàdánù ẹ̀mí wọn yẹn, àwọn ọmọ tó yẹ kó jẹ́ future ọjọ́ ọ̀la, ẹlòmíì ó ní nǹkan tó yẹ kó padà dà, tó bá yẹ pé kò ṣe pé ó lọ join cultism yẹn. Ẹlòmíì ó di ọmọkọ́mọ láàrin ìlú torí pé ìlú ìjọba ò ní àwọn òfin tó múlẹ̀. Ọmọ míì tó hùwà bàjẹ́, ó mọ̀ pé tó ń bá hùwà bàjẹ́ yẹn, tó ń bá ti ní godfather, tó bá ti ní bàbá sàlẹ̀, wọ́n padà fi òun lẹ̀. Báwo ni ìlú ṣe wá fẹ́ rọgbọ? Now àwọn tó ṣe fídíò yìí tí mo play lẹ́ẹ̀kan, ní the end bóyá kí n play ẹ̀ fún yín, ẹ jẹ́ kí n play lọ síbẹ̀ torí gbogbo tó kù tó wà wájú yẹn kò kàn mí. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Ó wá ń sọ̀rọ̀ kan wípé solution sí ọ̀rọ̀ wọn Nàìjíríà ni pé káwọn ìjọba wọ́n dìde láti ṣe nǹkan tó bá yẹ kán ṣe, pé we can get it right tá a bá ní àwọn good government. Now àwa wá sọ wípé kí ni ò tí ṣetán ni o. Àwa wá sọ wípé ohun tá a fẹ́ ni pé kí Nàìjíríà kó pín, because ibẹ̀ ni ògo ti wá, aṣọ́mọ Yorùbá máa ti padà bú jáde ju tàtẹ̀yìnwá lọ. Máa yìí mo máa ń láìkí máa yìí tó ń pè ní kí lórúkọ máa yìí orúkọ ẹ̀dẹ̀ wọn sọ́pá mi lórí, màá rántí ẹ̀ sìn. Kí ló ń porúkọ máa yìí, ẹni tó bá rán mi létí, ẹni tó bá mú kó rán mi létí, ṣé Òsénì ni àbí Òsénì? Ẹ máa gbọ́ o. Not a war-torn country. Okay, This is not a war-torn country. The country has become a killing field of biblical proportions. We have IDP camps. We have IDP camps in our own internal country. Before, I remember Nigerians used to talk about IDP camps that were set up in this country for the Liberians. For the Liberians, someone Liberian not call IDP camps. Nigerians are living in IDP camps in their own country. And their leaders nowhere to be found. Ní tìjú kọ́ bọ̀. Àwọn leader yẹn ní tìjú. Right, so when you watch the footage of Mr. Peter Obi going to visit the Al-Qadria family, you could see the excitement on the faces of the young girls. I think just the fact that they felt that someone that important, but they were important enough to see one of the girls when they were doing the group picture come just in front of them. The fact that they felt supported at that level meant something. It sends the right signal. Absolutely. Whilst you're tackling issues, if the president, yes, we can say the president cannot visit everybody. He has a lot on his plate. Right, I accept that. But there are people in his government that can show. Abuja is under his. I mean, he's not even. Wọ́n sọ̀rọ̀ bàbá Tinubu ń bẹ̀rẹ̀ ni. Wọ́n sọ̀rọ̀ Tinubu wípé àwọn èèyàn tó ń pa tó ń kú. President gbọ́ pé àwọn èèyàn kú nílùú ẹ̀, wọ́n àwọn kan pàdánù family wọn látara àwọn oríṣiríṣi àjálù tó ń jálù wọn. President lọ organize a private visit sí pẹ̀lú president France. Your house is on fire and you are going to other country to go out. Kí ni ìyàtọ̀ Buhari ń sìn àti Tinubu? Kí náà fi yàtọ̀ síra wọn? À ń pariwo ńgbà yẹn, ẹ má dìbò, ẹ má padà tún dìbò fẹ́nikẹ́ni, ẹ jẹ́ ká pín Nàìjíríà. Àwọn kan sọ pé ṣèbá ṣàtìlẹ́pọ̀ ọmọ Yorùbá wà ń bẹ̀, ọmọ Yorùbá náà ó contest, wọ́n dẹ̀ máa gbé fún Tinubu. Àdé sọ fún yín pé ìfún tó bá gbé fún Tinubu, even tí Tinubu bá gbìyànjú agbára ẹ̀ tó bá tẹ̀ wá ṣe nǹkan tó dáa lásìkò títí ẹ̀ yìí, tó bá ṣe nǹkan tó dáa lásìkò títí ẹ̀, lẹ́yìn ọdún 4 àbọ̀dún 8
ṣé Tinubu ò máa kúrò ń bẹ̀ àbí kò ní kúrò ń bẹ̀ tó bá wá kúrò ń bẹ̀ tán àwọn tó bá ṣẹ́ àwọn ṣe bí Nàìjíríà ṣe rí tẹ́lẹ̀ kọ́ lélẹ̀ ṣe báwọn kan wọ́n yìí ṣe Nàìjíríà tó sàn díẹ̀ ju báyìí lọ tẹ́lẹ̀ rí tábà tẹ̀ wá sọ̀rọ̀ Nàìjíríà in general a máa sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bàbá Awólọ́wọ̀ gbìyànjú ńgbà títí wọn náà ok ẹ̀yin wá wò tó bá jẹ́ pé àwọn kan tó kú láìpẹ́ yẹn tó bá jẹ́ pé kódà irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹn tó ṣẹlẹ̀ ní Bódìjà yẹn tó bá jẹ́ pé àwọn ìlú míì ní tá a mọ̀ ibikíbi tó bá wù kí president ìlú yẹn bá wà tí ò bá lè wálé lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn á ṣe broadcast lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn but ẹ̀mí àwọn èèyàn kò jọ àwọn olóṣèlú Nàìjíríà lójú rárá ẹ̀mí àwọn èèyàn kò jọ wọ́n lójú wọn ẹ̀mí àwọn èèyàn kò wọ́ọ̀tì much lójú àwọn èèyàn rárá ní Nàìjíríà pápá àwọn politician àwọn ọmọ sọ pé ṣèbá àwọn èèyàn kú ní ìlú báyìí náà ṣèbó ojoojúmọ́ náà àwọn èèyàn kú ní ìlú báyìí náà underground work if that will not take forever but because àwọn èèyàn ń kú lójoojúmọ́ àwọn Yorùbá ní kékeré láti pẹ̀ka ìrókò tó ń pẹ̀ka láti kékeré tẹ́lẹ̀ ló ti dàgbà mọ́ wọn lọ́wọ́ ìṣèbáwọn náà gbogbo wọn iná mọ̀ sí bí àwọn Fúlàní ṣe wọnú Nàìjíríà gbogbo wọn ló mọ̀ nípa ẹ̀ gbogbo àwọn olóṣèlú Nàìjíríà ló mọ̀ bí pápá àwọn tó ṣebí ọ̀rọ̀ pátì kò ṣe pátì wa ló gbọ́dọ̀ wọlé pátì yín kó gbọ́dọ̀ kúrò ń bẹ̀ ṣebí òun náà fi kọ́ àwọn bíbí wọ Nàìjíríà in the first place now ó ti wá dẹ̀gbà mọ́ ọ lọ́wọ́ ńsìn ó ti wá mú nílé ó ti ń màlejò ó ti ń mú kúkúrú ó ti ń mú gúngùn ó ti wá jájú everybody wọn lójú. ẹ jẹ́ àgbọ̀ fídíò ẹ̀ ti fẹ́ tán mo kàn fẹ́ play ibi díẹ̀ nìyẹn ni. Recall that despite all the complaints and the talk about the president not including it in his, not including it in his, his New Year message? Yes, it was his the fact that he didn't include that. These things have happened, no reference to these things, just condolences to maybe the governors. It speaks a lot. Yes. What people want, it's just that we have so many issues and like, oh, let's not continue visiting. But like I mentioned to earlier on that, beyond the visit, I'm telling you, we don't want to see visit. We want to see solutions. We want to see solutions. I mean, I want to see solutions. And so investing in the military, investing in the police force, the special intervention squad, all these things are good. But we want to see investments in technology. Yes. The NIN they've used, what are they using it for? So we need to use these opportunities and let the government fix this issue. Absolutely. They need to fix this issue because we're seeing our Nigerians saying that they want to leave. In those states, there was the rally, the secession rally. They want to leave Nigeria. And we want to leave. This is not what we need. We need our country to be secure. Well, all right. I'd love to thank you both for your great analysis. As always, on What's Trending. Well, that's all I have for you on What's Trending today. Wọ́n ní àwọn ò fẹ́ kí àwọn èèyàn pín ṣùgbọ́n àwọn fẹ́ kí ìlú àwọn kó wà secured. Now, the question for these people is that àwọn tó ń pariwo lẹ́yìn nísìn a máa rí lọ́pọ̀lọpọ̀ láàrin wọn náà tó yẹ pé wọn náà sọ lánàá wípé Nàìjíríà yìí náà wọ́n fẹ́ Nàìjíríà yìí náà wọ́n fẹ́ lára àwọn tó ti join Yoruba Nation campaign lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ wọn lánàá àbí lọ́dún tó kọjá àbí ní 2020 tá a bẹ̀rẹ̀ or 2019 tá a bẹ̀rẹ̀ Yoruba Nation ẹlòmíì láàrin wọn sọ pé no Nigeria is going to be better Nigeria ṣì máa dáa wọ́n ṣì nígbàgbọ́ ní Nigeria gbà yẹn. Can those people say the same thing now? Some of them wàhálà yóò ti tó báyìí gbà yẹn wàhálà yẹn aburú yóò ti ṣẹlẹ̀ sọ́dọ̀ wọn ìgbà tó ń ṣẹlẹ̀ sọ́dọ̀ wọn sìn oníkálukú á mọ̀ ẹlòmíì ti padà ń rí yàtọ̀ pé àwọn dàbí pé kàkà kí nǹkan dẹ̀ sí ṣe ló padà ń lé sí o wọ́n ti wá rí pé dàbí pé bí nǹkan ṣe ń lọ yìí Nàìjíríà ti ẹ̀rẹ́dà ti lẹ́yìn mo tún gbọ́ padà mo padà gbọ́ lè ní sí pé cement di 6,000 naira cement 6,000 naira per bag cement tó ń tà níbi àbí kí n tó kúrò lé níbi ọdún mélòó kan sẹ́yìn bí 1,000 àbí 1,200 náà ń ta bag cement nígbà yẹn láàrin pé láàrin bí ọdún mẹ́jọ ọdún mẹ́sàn-án ó ti di 6,000 naira per bag and kò rẹ́dí àti stop bẹ́ẹ̀ yẹn and instead of people to agitate pé problem tẹ́gbà tí wà ní pín Nàìjíríà wà pa tó bá yí pé ẹ fẹ́ ṣe Yorùbá Nation ẹ fẹ́ kí Nàìjíríà jẹ́ one country
Why can't you fight for a good governance, a good country? Why are we so keeping silent? Why are we so keeping as problem ọkọ nùlù? Ẹ máa sọ pé ẹ ṣe tẹ́ bá jáde ẹ ṣàfẹ́ kan pa yín ni ṣàfẹ́ kan ṣe kíní kan ni nígbà táwọn èèyàn jáde láti protest ṣáwọn èèyàn máa kú lójoojúmọ́ náà. And the numbers of people dying every day is far more than people that will okay kò sí bó ṣe fẹ́ ṣe protest ní Nàìjíríà tẹ́yìn 1,000 máa kú láàrin protest. Kó tó di pé àwọn èèyàn máa overpower àwọn ọlọ́pàá tó bá fẹ́ máa pa àwọn èèyàn. Ṣùgbọ́n ibi pé àwọn èèyàn fẹ́ kú táwọn èèyàn keep silent. People are dying every day out of insecurity to share in Nigeria. So when are we going to stand up? When are we going to rise up? When are we going to rise up? Ẹlòmíì lè ní ẹ̀yin tẹ́ wà nílò ìgbó yẹn ẹnu yín máa ń dùn ẹ máa ṣe kíní kan ẹ̀yin náà máa bọ̀ nílé. Must we come home before you fight for your own life? Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ nǹkan tó ń ṣọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀mí ojo. Ẹlòmíì ò gbádùn láìfẹ́ o, but for him to fight for it, because if you know you want to enjoy that good life to deserve, then fight for it. Fight for it. Bẹ́ẹ̀ni, it's not easy. It's not easy. We all know it is not easy. But we have to fight for it. Our countries see ọ̀pọ̀lọpọ̀ wá sáré lẹ́ni tá a wà lẹ́ni sìn. Àwọn náà ti experience many of this kind of problem. But they fought their freedom. And now many people want to come to their country. Táwọn náà bá wá lè jàtà lè ní Yoruba Nation wa. Now some of these people, some of these countries tí ọ̀pọ̀lọpọ̀ irú àwọn UK yẹn, irú àwọn US yẹn sìn. Many of them were a United Nation before. They were a United Country before. But látara pé ẹlòmíì on feel pé àwọn ò ní equal benefits àbí pé wọ́n feel kí ló ti ń gbọ́ òyìnbó ìyáre pé wọ́n yàn wọ́n jẹ́ ní ìlú yẹn bí òfin ìlú yẹn ò tẹ́lẹ̀ omi lọ́rùn lára àwọn candidate ti pé we don't want to be part of this union anymore, and they will get out. They will form their own country. So if those people can form their own country, àwọn olùtẹ̀rù pé they are doing very well. Insecurity ò bá wọn jà, ebi ò pa wọn aráàlú, but still àwọn yẹn sì tún wọ́n sọ pé àwọn fẹ́ pín ábèlè ń tà sí àwọn tó yẹ pé ojú wa ti rí màbo. Kí lójú èèyàn tún rí láyé tójú ọmọ Yorùbá ò tí ì rí Nàìjíríà? Kí lójú àwọn èèyàn tún gbọ́dọ̀ rí láyé kọ́lọ́ máa jẹ́ ká kojú wá rí nǹkan tí ò dá mọ́ ni? Kí lójú àwọn èèyàn máa ń rí láyé ní aburú tójú ọmọ Yorùbá ò tí ì rí? By now tọmọ Yorùbá kan tó bá sì sọ pé àfọmọ Yorùbá tí ò bá mọ history Yorùbá tí ò bá mọ̀ nípa bí ilẹ̀ Yorùbá ṣe rí tẹ́lẹ̀ ló wọ́n sì máa jà fún Nàìjíríà wípé ká ṣe máa wò ìrètí sì wà lọ́jọ́ ọ̀la. Ìgò bẹ̀tá yẹn náà bàbá ti wá sọ tó fi dàgbà tó fi dèrò ọ̀run. Ó sì máa dára náà sọ táwọn fi láti kékeré tá ti ń gbọ́ láti kékeré Nàìjíríà will be better one day. Àwa náà àti wo 40 báyìí. Nàìjíríà ò lè tí wà ókè. Kàkà kó tẹ̀tù wá nígbà tí wọ́n á sọ pé máa dá agbọ́n yà ṣé Nàìjíríà gan dá gbà yẹn. Ṣàlè fi Nàìjíríà 30 years ago 40 years ago ṣàlè fi wé Nàìjíríà ìsìn. Ṣàlè fi Nàìjíríà 40 years ago fi wé Nàìjíríà ìsìn. 30 years ago kódà Nàìjíríà 20 years ago gan a máa fi tọrọ ń sìn ni. Tá a bá lè rúru country ta ní 30 years ago. Tí Nàìjíríà bá rí bó ṣe rí 30 years ago a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní báyìí. Abẹ́ni mo parọ́ ni. Tó bá yẹ pé irú life táwọn èèyàn live àwọn kan wà tẹ́ pé olówó gidi ni wọ́n 30 years ago látara pé ìlú ò da ìlú ẹ̀dẹ̀ Nàìjíríà dẹ̀ padà rẹ́ẹ̀kì wọn àwọn fúnra wọ́n bẹ̀bẹ̀ kọ́ wọn ti wá dolówó àná ti dológo àná. Ẹlòmíì òun fúnra rẹ̀ pẹ̀lú ó níyàwó lọ́mọ ńgbà yẹn ó lè feed àwọn ọmọ ó lè feed ìyàwó ńgbà yẹn kódà ó tún máa ń fún àwọn ará àtà ńgbà yẹn ṣùgbọ́n níyẹn òun fúnra ẹ̀gbọ́n ò sí pòsí láti fún anybody ní nǹkan wọn àfi kó tó máa retí kéèyàn kan tó fún un ní nǹkan ibi tí Nàìjíríà ti bá yẹ ẹlòmíì jẹ́dé nìyẹn. See, some people are not seeing the reason why we have to break that country. Ọlọ́run bá á ràn wá lọ́wọ́ o. Wọ́n kú ní kò sí ní sọ̀rọ̀ kí tọ́ntọ́n lẹ́nu àdé nítorí àwíjàre
kí tó tán lẹ́nu. So eléyìí tí mo ní kí n bá wa sọ lálẹ́ yìí òun ni mo ti sọ yẹn. Kọ́lọ́run ọba kó bá wa tún ilẹ̀ Yorùbá ṣe, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ kó má gbé wa mì, because gbogbo àpẹẹrẹ táwa rí lójoojúmọ́ àpẹẹrẹ wípé tí nǹkan bá lọ bó ṣe ń lọ yìí, ọjọ́ ọ̀la Yorùbá ó léwu gidi gan, ó léwu gidi gan. Tí nǹkan bá lọ bó ṣe ń lọ yìí, àwọn youth tó jẹ́ pé ó yẹ kó jẹ́ ògo ilẹ̀ Yorùbá, tó yẹ kó gbógun ògo ilẹ̀ Yorùbá ga, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò ti wẹ̀ gbé òkùnkùn ó ti di bẹ́gà sínú street, ẹlòmíì ó ti di mugbómugbó, ó ti di ọ̀mùtí. Now yìí náà ẹ wo kálíbà àwọn adult ta ní sìn, ẹ wo pé kálíbà àwọn adult ta ní sìn, ẹ wọ́n wo bí kálíbà àwọn tó máa jẹ́ bí youth or àwọn tó máa tẹ̀lé wọn, ẹ wo bí láì wọ́n ṣe máa rí tí nǹkan bá bó ṣe ń lọ bó bá máa lọ bẹ́ẹ̀. Everybody tẹ bá rí ẹlòmíì Nàìjíríà, tẹ bá pẹ ẹlòmíì ní fídíò kan gbà mí báyìí, ẹlòmíì tẹ mọ̀ pé ẹ jù lọ dáadáa tó jẹ́ bí àbúrò sí yín àbí àbúrò kẹta àbí àbúrò kẹrin sí yín, tẹ bá wà pé báyìí ojú àgbójojú yín lọ, tẹ pẹ kàn ṣe fídíò kan eré yín báyìí, ẹ wò pé ẹ fẹ́ lè bèrè lọ́wọ́ ẹni pé ṣó síkì ni, alóhùn síkì. Nígbà tó wáyé pé oúnjẹ ọ̀tán oúnjẹ àárọ̀ kò ń bá tọ̀sán, ibi tí wọ́n bá ta lẹ́ngbà míì ẹlòmíì oúnjẹ ẹ̀kan ló máa jẹ lójúmọ́. And we are not seeing reason why we should have our own country. Ṣé bí ilẹ̀ Yorùbá ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn ni? Ṣé bí a ṣe ń live life ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn ni? Kọ́lọ́run ọba kó ṣàánú wa. Mi ò ní sọ jù báyìí lọ lálẹ́ yìí, kó tó dìgbà míì tí a ó tún máa pàdé, ẹ jẹ́ kí n sáré kí àwọn tí ń bá rí àkọjíṣẹ́ wọn nítòsí. Bàbá mi Dutchman Pounds, mo rí kọ́mẹ̀ntì láti ẹ̀kan ẹ ṣé gan. Wọ́n ní it's not easy in that country, I swear down. Wọ́n ní everybody has turned to beggar. It is well. Ọlọ́run ṣàánú wa. Nurat títí lọ pé wọ́n ní God will expose those people behind the unsuccessful of Yoruba Nation. Inshallah. Àṣẹ, àmín. Ọlọ́run fojú gbogbo wọn hàn. Tá bá sọ pé àmọ́ àwọn tó ń balẹ̀ Yorùbá jẹ́ à ń parọ́ fúnra wa ni. Gbogbo àwọn tó balẹ̀ Yorùbá jẹ́ gbogbo alámọ̀ wọn. Ṣé àwọn tó ń lílì ilẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ lílì àwọn ilẹ̀ Yorùbá, àwọn náà ló wà ń jẹ́ ọ̀rọ̀ wa. Àwọn ní táwọn máa rí tó sàn díẹ̀ nínú wọn, wọn ò ju mélòó kan lọ́nu wọn, wọn ò ju péréte lọ́nu wọn. Wọn ò ju péréte lọ́nu wọn. Wọn ò ju péréte lọ. Ọlọ́run ṣàánú wa. We will get our own land lágbára Ọlọ́run Elédùmarè. Àṣẹ. Ẹ ṣé mo dúpẹ́. Orúkọ mi ò tí ì padà. Ilé Sanmi mò ń jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì mọ̀ mí sí Yorùbá Space. Kó tó dìgbà míì tí a ó tún lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò ń bí. Mo gbàdúrà wípé ilé ò lílé wa, bẹ́ẹ̀ ni ọ̀nà nínà wa, gbogbo àdáwọ́lé wa ayọ̀rí sí dáadáa láṣẹ Elédùmarè. Mo kí wa pé ó dàbọ̀.